tell you that I really love you. Usiko, Ujawore ni. Yeah, my man, do that again. Ni mo la yin lo. Ile ku ti mo ti mo lara. La to dorun. Ti mo so fo pe araye gboro ti. Araye ma ti be ti bayi. Da lo pe yin ajai mo di. Ka si bi ya tun ni kya kya ni bayi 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 bayi. Tori le ti ko ja gbara. Awon to je la su bi yanju. A se ti ni se. Gbogbo ewo e mi okunkun ti a wa ninu Olorun ti a ko. Nítorí tí ìmọ́lẹ̀ wọlé nínú àkókò ní orúkọ Jésù ẹ̀rí tó ń bá fún gbígbọ́n. Ránṣẹ́ ó ti jáde ẹ̀ránkẹ́ wo ọlágbára. Ìránṣẹ́ ayọ̀ ni kò jíṣẹ́ fún wa. Ìránṣẹ́ èṣù kó má yálé wa o. Ẹni tí ẹ ti jóná kó má kóná mọ̀ sí wa. Sinmi bá ti tún ìránṣẹ́. Mo fi àfọlá bí mo tẹ́lú òkùnkùn bá fà sí mọ́lẹ̀. Àtúgbàrí sọlé àdùn ní kíkọ́. Ó sọ méjì dọ̀tá ara wọn kí wọ́n fi kẹ́kẹ́ fọlá bí alánú fọ níta làpá. Àfìgbà tó ń bẹ̀rẹ̀ lọ́bẹ̀ pa. Ìránṣẹ́ tó ń jíṣẹ́ òjijì. Refilish, possessive, enmity, calamity, cinema titun ìránṣẹ́. Written and packaged by Sola Akintunde Lagata. Kẹ́mi Kéhìndé ló produce ẹ̀. Saheed Barry White ló direct ẹ̀. Starring Mofi Afolabi, Kẹ́mi Afolabi, Adeniyi Johnson, Jaye Kuti, Owolabi Ibrahim, Jókè Jigun, Big Fajo Kotoye, Kẹ́mi Kéhìndé, Musayi Olatoye àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú cinema titun ìránṣẹ́ tó tajú ní English. Ó ti jáde sórí VCD nìkan báyìí. Marketed by Lola's Grace Nigeria Limited, EU 10-6, Movie City, Ami Arena Shopping Complex, Bolani Oshodi, Lagos, Freedom Ola Nigeria Limited, Arena Oshodi, don't distribute here. Ìránṣẹ́ ni kẹ́ ra mo fún West Oyaka. Tẹ́ bá ra tẹ́ ewu ẹ máa gbà kó kọjá bẹ́ẹ̀. Bíyàn bẹ́ẹ̀ mi wọ̀ ní gbọ́. Ẹni tó bá bẹ́ẹ̀ mi wọ̀ ní gbà. Wọ́n já o. Wọ́n já o. Wọ́n já dájú kankan ò sì lè mú mi.